tó èyí tí wọ́n ní ká sọ̀rọ̀ lé lórí òun náà ni ẹ̀mí ìse èmi àti kọ́ ni ẹ̀mí ìse mùsùlùmí lórí ẹ̀sìn rẹ̀ àti ẹ̀sán tí ń bẹ fẹ́ni tí ó bá lẹ́mí ìse tí jẹ́ ẹ̀mí ìse òun ni ìgbìyànjú mùsùlùmí sí orí ẹ̀sìn rẹ̀ àṣẹ ọlọ́run ni ọlọ́run ló pa wá láṣẹ ká máa gbìyànjú sí orí ẹ̀sìn wa ká bẹ̀rẹ̀ ibi ọlọ́run ti bẹ̀rẹ̀ nítorí pé ibi ọlọ́run ọba ti bẹ̀rẹ̀ gbogbo ẹni tí ó bẹ̀rẹ̀ ń bẹ̀ tí ń bá ń gbìyànjú kò tún ní gbẹ̀san ìgbìyànjú rẹ̀ fúnjọ́ ní ọlọ́run. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله يا أيها الذين آمنوا اركعوا واسجدوا يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا رب tó májá ló lóhùn òkè ọlọ́run ní yá ayú àlẹ́dínà àmànú yá irukàú wàsídùú àbùdù rọ́bàkùn èyí ni ọlọ́ yá ayú àlẹ́dínà àmànú irukàú wàsídùú àbùdù rọ́bàkùn wàfàlú lẹ́kọ̀ọ́ làálà kùmùtù fìlìḥù. wàfàlú lẹ́kọ̀ọ́ làálà kùmùtù fìlìḥù وافعلوا الخير لعلكم تفلحون. الله ني غوغو اي مؤمن اودودو غوغو اي مسلمي اودودو ijojumọ ni ẹ ma tẹ kọkọrọ fẹmi ọlọrun ya ẹ ma rúkú. ayu aladina amanu. kẹ ma rúkú fún mi. irukàun wasjudu abudu rabbakum wafualu lxayiro làálàkùn tó fìlìḥù. gbogbo ẹ̀yin mọ́mìnì òdodo gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo ẹ máa rúkú fún èmi ọlọ́run bẹ́ẹ̀ bá rúkú tán ẹ dìde ẹ nàró fún mi bẹ́ẹ̀ bá nàró fún mi ẹ tún wá sùjàdà fún mi ẹ forí kanlẹ̀ fẹ́mi ọlọ́run yá. ayu aladina amanu. ẹ forí kanlẹ̀ fún mi. irukàun wasjudu wa abudu rabbakum wafualu lxayiro làálàkùn tó fìlìḥù. ẹ rúkú fún èmi ọlọ́run rúkú oní bí wọ́n ti rúkú bẹ́ẹ̀yàn bá rúkú yóò máa wọ̀ gángan bíi tí ó forí kanlẹ̀ sí lórí irun orúkún rẹ̀ méjèèjì ọwọ́ rẹ̀ méjèèjì yóò máa bẹ níbi eékún kò wá ní ga apá kí ká rúkú ká ga apá
yo na wa sagada eyin re yo wa balance bi eni to fe pe igba seyin ti o fe ko bo ya ayyuhalladhina amanu ogboro ruku ko deri kodo iruka wasjudu wa abudu rabbakum وافعلوا الخير لعلكم تفلحون بابا ركو تو با ديري كودو تي اوغانغان اوري ري تي نبي نيله omo wo eyin omo ri na ri abere si seru eyi ini won pe ni huku ti aja ya ayyuhalladhina huku aja amanu iruka'u wasjudu wa abudu rabbakum وافعلوا الخير لعلكم تفلحون وبوا ركوتا توسيرا لي وقدو برو سبدا odo sam samuni ki se pe ko tun wa te aya seyin o tun godo te bo banaro nse ni ona ro tayaya ya ayyuhal yo le npo yin yo le npo yo amano iruka'u wasjudu wa abudu rabbakum waf'alu al-khayra la'allakum tuflihun lẹyìn ìgbà yẹn lọ wà lọlẹ bó o bá wà lọ sílẹ tó o fẹ foríkanlẹ fúnmi ọlọrun ńṣe ni o foríkanlẹ lórí oríke méje erike méje la fi kanlẹ fún ọlọrun bọkàn bá ti bùkù níbẹ ìsúnjáda rẹ ò tún pé ya ayyuhalladhina amanu iruka'u wasjudu ẹ máa kíyèsí tó ní bọ́sù jáde ọ̀pọ̀lọpọ̀ yóò bá mú ní mọ́sálásí واف'علوا الخير لعلكم تفلحون orike orike ta koko gbangba waju re o fi kanle femi olohun eni o ba fi gbangba waju kanle o fori kanle nitori eni o ba sujada to fori kanle fun olohun ori lo gaju ninu gbogbo ara ori lo wa lagidi eni ba keyan o kododu bole enikan o ni subu kododu bole bó bá kù díẹ̀ kó dojú bọlẹ̀ yóò yà fi ẹ̀kẹ́ rẹ̀ lélẹ̀ ni kò ní ṣeé ṣe orí iwájú ó ní agídí ẹni ẹ bá bá tó kú lẹ́ni tó dojú bọlẹ̀ wọ́n hàn lè mọ̀ ni tàbí kàtìbọ̀ tán rẹ̀ má dá nítorí wípé ìtumọ̀ wípé ó kúkú ọ̀rọ̀ yá ayyuhalladhina amanu wa'abudu rabbakum waf'alu al-khayra la'allakum tuflihun waju na bi waju re ba kanle fọlọrun tó ń ti bẹ́ẹ̀ kejì pé àfi kí igóhùn górí imú rẹ kó tó kalẹ̀ fọlọ́hún tó ń ti bẹ́ẹ̀ kejì pé àfi kí igóhùn górí ètè rẹ kó kalẹ̀ fọlọ́hún
bo ba wa kan le be nigba yen lo pe a fe ni ko wa wi pe ko won wa yo etire sangandan ayo etire o ba yo betire betire o ba yo to ba je ti bele mu re awon olohun ba ti gba be ya ayyuhalladhina eti alomi o pare ma flat iruka flat wasjudu wa'budu rabbakum waf'alul khayra la'allakum tuflihun fi waju ati imu ati eti aleni orike kan niyan orike keji ta fi mo po su jada fọlọhun atelewo re ko su jada fun owo ho tun o di meji to si di meta o wa le mole ni ki se wi ko wa ga owo bo ba ga owo fi owo su jada fọlọhun ya le mole alladhina amanu iruka'un wasjudu wa'budu rabbakum waf'alul khayra la'allakum tuflihun owo re na eyi to ba moju nigba to ba su jada fọlọhun ekikana re ko koju si gabasi kiti o to koju si gabasi to si o koju si gabasi ki waju re ko ma wa be ko ngo yo die si ju owo re lo ki owo ma be nibi ta le pe ni eke abi orun ki waju o sa ti se sangan da die ju ko yo si waju ju lo o wa gbodo ka owo ko afeni owo nba ndun ateni ti nba nsise to lagbara bi awon eniyan ti won la igi ti owo won ti da pata ti o le kan le ma ya ayyuhalladhina amanu o ba je be ni olodun ni mo ti gba o ti wasjudu wa'budu rabbakum waf'alul khayr todi opolopo ni o mo bi ati fori kale lori irun alakum tuflihu bi mete ta yi ba wa kale to balance erikun re erikun re o wa kale mejeji ko si gbodo wo o gbodo fi si otun o gbodo fi sosi o du sangandan o je marun bi marun ba pe bo ba wa fi ese bo ba fe fi ese re kan le fọlọhun igohun gori ese re ni a ki fi e kana lele ko wa fi e kana re lele ko wa ja si pe ese re wa ko eyin si bi ti ori re koju si nti o ba mu ni ya ayyuhalladhina amanu igongori ese re iruka'un wasjudu wa'budu rabbakum waf'alul khayra la'allakum tuflihun atampakure ati ka o ka ese mejeji ba ti kanle ni igohun gori e gbogbo yoku ti dori kodo won ti su jada koda ba won o ba tole ori okan niyan abi aya atampakure aya re ni ko se pe aya lo lele ati ka o ka tese ki aya ni ko lele to ba lele ki eki kan o pada wa koju si gabasi eki kana ekana ohun wa ngba o ba tote eni ese re balẹ eni ese re o balẹ ko ma se lagidi ya
ayyuhalladhina amanu. Awa kake keke ti anso yi ibani lesi je wasjudu esiro la wo si bere abudu rabbakum waf'alul khayra la'allakum tuflihun. Olorun ni ba ba wuku fun mi to te kokoro nitori mi to tun gberi soke to tun su jada o tun wa ku mi wa budu rabbakum e wa se mi olorun e pa mi lokan soso ise ni e tun fo mi ma ya ayyuhalladhina amanu asmi ewari fun mi iruka o wasjudu wa abudu ese wo ta wi leni ti o ma mo wi pe iwaju eleda ohun lo hun wa wa fa'alul khayra la'allakum tuflihun. Olorun ni be ba wa mu gbogbo won yi se wa fa'alul khayra e ma wa se un rere ibi to ba je ibi re ni won ba mu mi ni ododo eyi ti won ba ba nbi to buru o ti dale laarin wa o dale nini o dale olohun o dale muslimi o dale alajo ibi ya ayyuhalladhina ibire ibire amanu ibire ire ni ese irukaun wasjudu wa abudu rabbakum. Baba wa gbogbo te wi me la ngbo o wa fa'alul khayra la'allakum tuflihun. Olorun ye seun re la'allakum tuflihun kale ba jere mi Olorun Olorun lo wa ku leyin wajahidu keuna wajahidu fillahi haqqo jihadihi wajahidu fillahi haqqo jihadihi. E ma wa gbiyanju e ma gbiyanju wajahidu fillahi e wa gbiyanju si bi esin e gbiyanju si bi esin e gbiyanju lori esin haqqo jihadihi ni bi gbiyanju yi to to stand by todu owam ibiyanju gidi kii se wipe ke ma wa mehe nibi ibiyanju esin emi olohun wajahidu fillahi haqqo jihadihi e gbiyanju ni ti papa wajahidu fillahi haqqo jihadihi. Torí ẹni ó bá lè gbìyànjú tààrà àwọn èèyàn ó mọ bú kán lè bá gbé kinní kan ni kán lè bá gbé kinní kan ni má ń wẹ̀yìn gbogbo àwọn tí wọ́n ń bú ẹ látara wípé ọ̀ ń gbìyànjú sójú ọ̀nà èmi Ọlọ́run àwọn wọn ni àwọn ni wọn ò ru ẹrù ẹsẹ̀ rẹ bí wọ́n bá ń bú ẹ ọ̀ gbọ́dọ̀ bú wọn ọtí rẹ ni tí ó rẹ ẹlẹ́rù ọ̀ gbọ́dọ̀ bú wọn ńṣe ni ọtún mọ dúpẹ́ fún wọn àwọn láàárù ẹsẹ̀ rẹ wájà ìdó fìláyì haqqo jihadihi wajahidu fillahi haqqo jihadihi. Ẹ wá máa gbìyànjú sí bí ẹsìn. Ẹ máa gbìyànjú sí bí ẹsìn. Ẹ̀sìn Ọlọ́run haqqo jihadi ní gbìyànjú ti haqiqa. Ní tó pẹ́nu gbìyànjú. Tí wọ́n fi mọ̀ pé eníyànjú eníyànjú ni. Eníyànjú lélẹ́yìí. Gbìyànjú títí ara yóò fi sẹ̀rín rẹ̀ wajahidu. Wajahidu fillahi haqqo jihadi wajahidu fillahi haqqo jihadihi. Olo
ọlọ́run ni nta fi ní ká gbìyànjú sójú ọ̀nà ọlọ́run wúwa jìjà bá kún ọba yìí ló fọ̀ yín mọ́ ni ló ṣàyín lẹ́sà bíi bá ṣe kó ṣàyín lẹ́sà ni gbogbo àwọn àgọ̀ wọ̀nyẹn ẹgọ̀jù wọn lọ gbogbo àwọn òkònú tẹ̀hún wílẹ̀ ponú ju gbogbo wọn lọ wà já ìdó ìdó gbogbo àwọn kẹfẹ ọjì àdìyí wúwá jìta bá kún wà máa jà àlàálẹ̀ ikún fẹ̀dínì mi ń ṣàrọ̀ jẹ. ẹ kíyèsí àwọn wọn lágbọ́ ọlọ́run wúwá jìta bá kún ọlọ́run yìí ló ṣàyín lẹ́sà ló fọ̀ yín mọ́ ọlọ́run ló fọ̀ yín mọ́ àfi kẹ́ gbìyànjú síbi ẹ̀sìn rẹ̀ òun ló ní kí tí yóò dára òun ni ò jẹ́ ponú àwọn awolagọ̀ gbogbo àwọn kẹfẹ́rí yányán pátápátá àgọ́ ni wọ́n gbọ́ ọlọ́run wà máa ń yà rẹ̀ rábù àmì láti ibrahim ilà máa ń ṣẹ̀fí hansahu. wà máa ń yà rọ́bù àmì láti ibrahim ilà máa ń ṣẹ̀fí hansahu. àwọn jàmbá ń kẹ́lá jàmbá fọ́tà. ilà máa ń ṣẹ̀fí hansahu. ọlọ́run lẹ́nikẹ́ni tí ó bá ṣe ojúkòkòrò ẹ̀sìn mi yàtọ̀ fún islam ọlọ́run ní kò tí ẹ̀sẹ́ ni tí ó ṣojúkòkòrò pé òun máa ṣe ẹ̀sìn mi yàtọ̀ fún ẹ̀sìn islam ilà máa ń ṣẹ̀fí hansahu. àfẹ́ ni ó bá pèrè lágọ̀ ẹni ó bá gọ́ra rẹ̀ àwọn ẹlẹ́bọn wọn gọ́ra wọn ilé wọn bá ń jó olúndù tí wọ́n ń sìn kò ju kílẹ̀ tí pè yìí kò ju bottle water lọ kò ju ike bottle water lọ olúndù tí wọ́n ń sìn kò ju lọ bílẹ̀ wọn bá wá ń jó olúndù inú kọ́kọ́ gbé jáde wọn máa wá kì í àrẹ̀mú òsì olúwa mi ò gbọ́dọ̀ jóná gbogbo àwọn aṣọ ń bẹ kò ní yóò gbàgbé ọmọ rẹ̀ yóò gbàgbé ara rẹ̀ olúwa tí ń sìn ké pè tí ń kì í kò lè múra rẹ̀ kúrò nínú náà ẹni tí ń sìn ní ó gbé jáde àwọn àgbàlagbà a máa ń sọ nítorí àwọn wípé bí ilé ń bá ń jó ẹ wá àwọ̀ ẹ̀sìn olúndù kò lè gbé gbá kò lè gbá wò kò tún lè dára rẹ̀ gbé jáde. àwa ní agbẹ́gi léèrè ègbé yín o àrògì lásọ ègbé yín o. wàjáhìdú fi láyé àkọ́jẹ́ àdìyí wúwá jìta bá kún wà máa jà àlàálẹ̀ ikún fìdíni mi ń ṣàrọ̀ jẹ. ó sì ṣe àwọn kẹfẹ́rí tí yín náà ní akẹfẹ́rí funfun níní ní wọ́n á ní olúwa wa ó ti fi ẹ̀jẹ̀ jésù ẹ̀jẹ̀ ọmọ ó ti fi fọ ẹsẹ̀ tiwa ọlọ́run ó dájú ọmọ tiẹ̀ tó bí ọ̀kan náà tó bí ó dájú rẹ̀ ó ṣe é lófo tẹ ẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ ń torí ọmọ ọlọ́mọ. torí ọmọ ọlọ́mọ ọpọ ọmọ àti ẹ̀. nítorí náà nígbà tó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ tó ti fi rúbọ yìí ẹyin yóò kọ ẹ firi ẹni ó bá ti gbà fún ọmọ rẹ ó ti firi ẹlẹ́rù ti rẹrù ẹsẹ̀ ẹni tí ó sẹ̀ ó rẹrù ẹsẹ̀. ọlọ́run ẹ má tẹ̀lé ẹ̀sìn àwọn tí wọ́n pè mí ọlọ́run ọba wọn lágọ̀ musa ọmọ imrana kì í sọmọ èmi ọlọ́run imrana ní bàbá rẹ̀
ni anabi Musa yi imrana ni baba re je indo ti o ta koju re ti firi o na koju re olorun ba ni mo ja fun titi to fi bori ota re ki si so mo mi omo olomo ni omo olomo si ni ibrahim omo ota mi ibrahim omo ota mi ibrahim omo ota mi ota mi ni baba Ibrahim Ibrahim pa temi Olorun o se temi injo to ni soro iwo pomo ta mi ni mokun ti to fi pori ama ngba to kan omo mi wajahidu fillahi haqqo jihadihi gbogbo awon kefiri ni won go wajetabakum وَمَا جَعَلَ عَلَيْكُمْ فِي الدِّينِ مِنْ حَرَجٍ Olorun ni huwa jitaba e ma gbianju sori esin mi e ma gbianju sori esin mi huwa jitaba kun Olorun oba yi lo fo yin mo Olorun lo fo yin mo gbogbo awon ago won yi gbogbo awon ago won yi professor nbenu doctor nbenu won kawe won gbon won loye itosona Olorun oba nikan ni o si fun won itosona Olorun eyi lo je won o go ni je kin nkan kinkini to se pe ti an ba ronu si o ya won ma mo wi pe nti o da ni ama sibe sibe won pera won lago ama to nti be yin muslimi e goju won lo bi ba se pe mo sanu yin mo ni ka e mo ododo ni eyin na o ba mo pe mi ni boda wajahidu fillahi haqqo jihadihi sibe mi mo fo yin mo ti mo ni e do ke da nkan mo wajitaba e gbiyanju وَمَا جَعَلَ عَلَيْكُمْ فِي الدِّينِ مِنْ حَرَجٍ Oba yi lo fo yin mo Oba yi lo fo yin mo Ko ton wa gbe eru te ni le gbe o gbe ka yin lori nibi esin Nibi esin ko gbe esin yin lo fuye esin yin lo fuye esin yin lo rorun esin yin lo rorun awe ti yin e ma gba ko o to yo bo ba si ti wo sin e ma dunu awon ni won sagba ko ki won gba agba yipo ti yin dara ti yin ma ti yin yeyin emi olorun oba mo fo yin mo mi lata abikum mo fi ese yin lebi lana ese baba yin baba wo ibrahim anabi wa ibrahim ni baba ni baba wa muslimi ni baba agba won fe ganja agba mo wa lowo na ngba abraham baba esin baba ti wa ni millata abikum ibrahim millata abikum ibrahim huwa sammakumul muslimina min qablu wa fi hadha huwa sammakumul muslimina min qablu wa fi hadha baba yin ta wi ibrahim on leni to so yin on lo name yin ni muslimi ta n ba n jẹ musulumi musulumi loni ibrahim lo sọ yin bẹẹ nigba ti n pe rabbana waj'alna muslimaini laka wa min dhurriyyatina ummatan muslimatan laka rabbana waj'alna muslimaini laka wa min dhurriyyatina ummatan muslimatan lak on lo so yin muslimi on lo so yin muslimi le fin je muslimi la fin je muslimi min qablu saaju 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 ke to daye saaju ka to wa fi hadha tori eyi ase yi li yakuna rasulu shahidan alaykum li yakuna alaykum shahid li yakuna rasulu shahidan alaykum li yakuna rasulu shahidan alaykum ina ni oduo li yakuna rasulu
shahidan alaykum. Olorun la se yin nitori ki anabi wa Muhammad. O le ba jeri yin waju emi Olorun. Eyin na gangan watakunu shuhada alanna. Si ya kuna rasulu shahidan alaykum watakunu shuhada alanna. Anabi Muhammad ba tin jeri eyin o si ma jeri gbogbo awon anabi to ti lo gbogbo awon anabi Olorun oba ni Olorun oba o pe ni jesan nigba ti o bi won lere lo ni fala nas'alanna alladhina ursila ilaykum wa la nas'alanna almursalina abi awon o jise pe so jise musa so jise yo pe mo jise oje bi mo ti ran yo pe mo je be taleleri re yo ni awon ojo anabi wa Muhammad ni ko obi be ba duro dede Olorun ni ka duro dede ka gbianju sori asin mi nitori ki orun ojise mi ko le ba jeri pe yin kayin na le ba jeri pe gbogbo awon anabi mi Olorun nitori na fa aqimus salata wa atuz zakata wa tasimu billah fa aqimus salata wa atuz zakata wa atasimu billahi huwa maulakum huwa maulakum fa ni'mal maula wa ni'man nasiru fa ni'mal maula wa ni'man nasiru fa ni'mal maula wa ni'man nasir Olorun be ba gbiyanju fun mi ta pelu di ti mo fun ni ka gbiyanju fun mi fa aqimus salata e ma wa kinu e ma kinu irun ya ma ki eh e si ma se ja e ma se janduku e ma se janduku wa atuz zakata e si ma yo zaka e ma yo zaka eni olowo ko fowo re gbiyanju sori esin eni o lalaafia ko fa laafia gbiyanju sori esin imi an ba tin ko masalasi iwo to lowo to mase iwo na nawo eyin jama ise ojo meta lai ni gba kobo mo fi dasi tolohun wọn náà ti ṣe tó ìwọ tó a sì mọ wípé agbára ń bẹ ọmọọṣẹ ọmọọṣẹ ọwọ ṣùgbọn ọwọ àpẹtọ ẹyin bricklayer tí wọn pèsè fún un ó ṣiṣẹ ọjọ méjì gẹgẹ bíi kílẹ mọ pé bíi lébọ bíi lẹgbìrà àmọ wọn ò ní gbà kankan mo fi ṣe tọlọrun ọba mi ni kì í sowó nìkan èèyàn fà láàfin àlè dá sọlọrun ìmọràn àbí a bá ti ń ṣe mọràn eléyìí tẹ ẹgbẹ yìí bí ti ń wo yìí ẹwò bẹẹ bá ṣe báyìí ni ó padà rí alájẹ ẹgbọn tó wà á tó wí òótọ ni o ìwọ náà bá mọràn wá tí a bá rí i lò ọmọ apalada mọràn tálíkì àmọ ọlọrun òfìdí wàjáhìdú fa akímù. Fa akímù sọláàtà wà á tù zakata wa tasimu minallahi wa tasimu billahi huwa maulakum wa tasimu billahi huwa maulakum fa ni'mal maula wa ni'man nasir baba wa kirun to si yo saka ìwọ tó lówó náà lè yan saka ojú ayọ saka ojú ayọ saka ń bi ojú ẹni ayọ saka ọwọ ayọ saka ń bi ọwọ ayọ saka ẹsẹ ayọ saka ẹsẹ ẹni ayọ saka ọkàn ayọ saka ọkàn ayọ saka mọ ayọ saka lórí ìmọ tó lọ lórí ìmọ ìmọ ayọ saka ìmọ ayọ saka rẹ saka ojú ọba ti rí ń tọ́lọ̀ ọba ní tí ọlọ́run ọba ní ọmọ wò bó bá ti yọ sí ọ tó díjú kójú rẹ ń jánu ọyọ sàkánu ọyọ sàkánu ni
kese pe ni olowo nikan ni yosaka allah olon yosaka emi yosaka emi olon pe qad aflaha man zakka qad aflaha man wa nafsin wa ma sawaha wa nafsin wa ma sawaha fa'alhamaha fujuraha wa taqwa emi re ti ma roro kuro eh qad aflaha man zakaha eni o ba yo zakaha emi re to fo mo to fo mo to clear re ti ma sonu ti ma ti o kara eh qad aflaha man zakaha eni o ba yo zakaha emi ti o sonu ti o ma kara ti o si gogo yi nu alamari re to yo zakaha emi ah o ma jere o wa qad khaba man dassaha eni o ba si doti emi re to se pe ni bi emi na lo ko si na si ni bi emi na lo ko are kereke si gogo nti o da lo ko si e ba ti se ba ti yan je bi emi re eh ah wa qad en ton sofo olu e sofo ki so wo nikan la yo saka re yo saka ara re yo saka yo saka owo re omo fowo re mu nti o da yo saka ese ma bi ti o ba ti da marin lo na be eh marin lo be eh zaka ese nu nitori na ki so lo nikan ni yo saka o fa aqimu ssalata wa atu zakata fa aqimu ssalata wa atu zakata wa'tasimu billahi huwa maulakum fa ni'mal maula wa ni'man nasir bon ba won se yi wa digba mo olohun olohun oba re ni o digba mo olohun oba re ni o digba o ni olomo awon mi se gbo nta wi yanyan patapata sugbo olohun oba ko ni won farati olohun oba ti di wi pe iberu de o ma yara ti lo le si to pe ah kale ngbe yo mbe mbe kale ngbe mbe mbe ko sigi ni oya ko sigi ni kaka ko sewu ko sewu bo ba sun loru to ji to lala taya re ba ja yo lo le si le kan ah kale butu komi eh ko ja e wo n to farati a si n jo kirun ni olohun wa ba ni be ba kirun ti asipo won yin na ta wa atashimu billah olohun ba ni e wa soro mo Olorun ni e soro mo o ni e lomo o ni e we mo o ni e we mo huwa maulakum o ni eleda yin o ni eleda wa o nlalamojuto mo jeri ara mi ninu eni ti mojuto ni ti da eni ko siru emi olohun allah wa ni'man nasir eni te yan si sato ti ran ni lowo ti gba ni ni bi gbogbo osoro ko siru emi olohun allah nitori na masaka e ba wo e ba wo e wo bi to na ba ti dale to ni eh jo pe ri ko farabale oni e ri ko o na ni farabale oni e ma se be e ma dale e ma yo leda e ma yo leda ase olohun re ase olohun ki wa lesan ki lesan esan eni to ba se won yi nje won ni gbadun ma lasiko bayi pelu award pelu donation ibiyanju sojo re olohun ba re sugbon ki lesan fun ni o ba gbiyanju ah yo se award ka buwo tan ohun tó gùn ni ohun tó gùn ni nípa báyìí jẹ́mọ́ mùsùlùmí ẹ jẹ́ ká dì í mú nítorí àsìkò ẹ̀yin náà rí báyìí tẹ́ ẹ gbé fèrè lé mi lọ́wọ́ ó di wákàtí kan ó di ìṣẹ́jú mẹ́sàn-án ẹ̀yin lè mọ̀ pé jókòó kí wọ́n wá di wípé ìlú wa ṣùgbọ́n wa olohun ko ba fa albarika si amina ala ya nabi wa muhammad sallallahu alaihi wa sallam wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim
Al-Fatiha. Yes, and the Deni. Bismillahirrahmanirrahim. Hello, Nibadwa. Alhamdulillah. Hello, Nibadwa. Ar-Rahmanirrahim. Maliki Yawmiddin. Iyaka na'budu wa iyaka nasta'in. Ihdina as-sirat al-mustaqim. Sirat al-lazina an'amta alayhim. غير المكذوب عليهم ولا الضالين امين ولن وصلكم دون ولا غب اوان ني اوري ني ميده يوبا ايده يوبا سام ايين ساغباكو اوريري او ايان ما سيكو نغه اوريري ني يوبا سسدي ني اغباكو اوريري نيله يوبا غبو انتي با جاغباكو انتي او داني او ابورو ني او اي غبو ايده ني جه agbapo erire eyan ma sa eyan ma se ko nge orire ni olodun ja se ko nge orire amen olaya ko da bo n ba n po lenu awon tan ja pa lagba o gbede to ni o o ma wi gba n wa ti to wa ni mo e ke ko nge orire eyan ma se yi baba wa kini be ni baba wa kini be ni agbede ju ara wa lo oro oro ti allah naam Allahu salaamu al baraka. Amin. Suleiman Abdurrahman. Musa Abdurrahman. Allahu salaamu alaykum. Amin. Wala la hawla wala quwwata illa billahi al-aliyy al-azim. Agbako kan o da. Igbe Allahu ma ja sa agbako ti o da. Agbako lo da. Abi. Ko sa agbako to da Allahu ma ja sa agbako de. Adua. Pe oko oko yi o oko gbon. Kori ya ni o ba ri ya ni ki ba ti ko Allah Allah ma ja sa pa ko ese naam lori to yi ka sa dua loku ni ye wa asalatu meta meta fa nabi wa muhammad sallallahu alaihi wasallam allahumma salli ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallim اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم سبحان الله وبحمده سبحان الله العظيم قبل ما كان سبحان الله وبحمده سبحان الله العظيم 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 استغفر الله انه كان غفارا وقال استغفر الله انه كان غفارا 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 لا اله الا انت سبحانك اني كنت من الظالمين بكلا لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين نسين ما بابا إمام بابا كدني يا ري I say, Amina, meta, meta. Amina, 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 ya Allah. Bismillah, meta, kalupuluhu Allah, baba alajagba, atafagba, olumba mladibam. Bismillah, ar-Rahman, ar-Rahim. Kullu Allah, wahad, Allah, samari, lam yalid, walam yulari, walam yakun lahu, kufuwan ahari. Bismillah, ar-Rahman, ar-Rahim. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد فلا ولا هم بيجي غورون با دادا وا اولمبا موسى awon egbe izzatul islam ola maje jajurein ola kun ba je amona yin ola qur'an nazi baba imam ola kun ba dupe fun yin ola ko san le san re gbo yin alfa ola to kedele ayat ayikaluku ola maju ba iya wa samia balugun amudunun yin ola maju o me ba no je ola maju yiwo ola qur'an lazim alfa wa sheikh abdul fattah الشوقي اللهم صل عليكم دوني صل عليكم فيبال استاذ ونور الدين الادبي اللهم صل عليكم فيبال صل عليكم دونو بوبو اوا جما ايرونغبا دادا وا اللهم موسى اللهم جاكبا ما برو لا لا حول ولا قوه الا بالله العلي العظيم الفاتحه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بابا إمام أنا نوز ربنا تي عافي في كلني كلهم جاتون ريمبه آمين اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين أدوبي فون الله الحمد لله أفي كيك فنبي محمد صلى الله عليه وسلم أتوفي أفاقبا أبي دوبفون بابا وا تجيب ونجيش الله لا ترى وا الله واتين باوا ليبو واتافي والد بابا وا نيابة تاسوكره Entah bawa anda ni darah amak pelata batas sukar esit taiwu unese. Awak makik amawan iwa si bapa awa. Tambah paperewa sila tibi agume batu kacamu tawa pada agume jila. Awak darimbe atuan lasi ojaoba lati wa si afa wa ba. Onguna leti wanlu. Temi babu kekrensi oti lima dan 35 years. Inshallah, ina lenje lo bayi. Allah. Adua ti awo shefun baba wa. Mi abani omo leto ati shadua fun baba re. Ipilo wa shefun re. Eza ni sepe. Emi ama wi popo. Omo koko tu wamba bi iman sunkun meta. Akoko baba. Avec baba. Baba wa inu ekun meteta na enu sun kankan te fi ku laye. Amen. Mo pe ni baba wa Shami yori be fun. Amen. Ala koko ni ti omo ba nke won wa ni a abi bi npa ni e fun lo nje. Inti afa wa gba. Ton fi wa dele ni si bayi ton wa bu sekun laarin awon aja kan ki lo de mo fe jeun ni Olorun ni jo gbo yin. Amen. Adua la ni. Gbẹni ba se be fun o yori be fun. Elekeji baba. Elekeji. Tomode ba jeun ton omo koko. Wa ni oya ngba to nsukun ni.
wa fun lo nje to ba tu wa jeun to omo mi a tu ma wa ke to ba wa ke wa ni abo fe sun ni abo fe sun alhaqa in ti baba wa agba o fi wa jeun tan tawon jomo wa ni kilere eh kilere mo fe sun ni olodum ojo to sin yin amin allah ele kata eh se ami fun baba wa amin baba ojo ti lo tori ko ju jina baba wa lo so be ku ta lati lo se igi dago kan be ni eleketa ekun ti omo koko nsun ohun ni wipe to ba fe jade won ni eye pampers e wo boyo tutu ni boyo tutu a sa ma keni e de na ewo na pe ewo abo ti fo gbe sara en ti afa wa gba an fi wa ni wa si ni ta tele wa so pe an kan je ti de na fi olomo to to si amen allah o papa wa sha mi amen eh e sa lo le pe awon alaji se won ti de na fi chona ti de ma fo gbe sara olomo jo to sa fa amen alubarka won eni olomo ati gbogbo ya wa ta ba won se amen olohun ni jo to ti wa amen mo la fa wa gba amen se o tajude adabi amen mo la baba wa gba amen se o kamole de to ja si pe baba wa si won alubarka na yo lara baba wa allah baba la fa wa gba baba won ni wa si agbaye amen allah wala won wali olohun meteta allah ata won ti awon baba wa tu tara won jade awon obi Ọlọrun ma sha wallahi ya nabi Muhammad sallallahu alaihi wasallam injo temi o kokko kuro baba wa ka wa to wo ilorin an pe moto kan moto dagbade le an baba wa si mo na na lu Allah awan wo awan wan kekeke enikan wan royin pe ah alaji wa kan be in to dar ko baba wa o eh amma inna li ganiya iza takallama sawatiko Allah awon ni ah won ga odi dalu qur'an e wa wo lati more than 45 to 50 years kiyan go odi dalu qur'an si ori ti o si ani ani mi wa nwa si lodo baba wa njolo lohun na saru baba wa bo si arin aya kan baba wa ni wa si agbaye won wa faya na gbogbo awon ja na si wa ha awon ni ah afa wa bo to si nbe ni awa kan afa wa si ti gbe aya na won wa si aya na fa won to n jana si egbona to rijo wa akbar won to pe yan ni hafizu yan le ha qur'an ni laarin ose meji ose meta ta to ba to su kan ti gbagbe nbe allah e wa wo ti yan tin ba bo more than 50 years o po nbe insha olohun ni wali olohun ni to olohun ba fe fun allah baba wa adu amete ta ti mo toro e ni sukun kenya aye amen alubarka awon eni olohun bayi wa loro afa wa ri laburu olohun ni jo to si amen alubarka awon eni olohun gbe ni ba mo fati adada eh awa fi wa la haula wala quwwata illa afa wa loni eh olohun mo sha wo la be oro wa afa wa tin dun olomo jo komo lai lai amen bismillahir rahmanir rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين لا حول ولا قوة إلا بالله ti baba ba ndabo ni na won nikan ti sokun ni siyi me won ni boya okara na ni o je ki yan tele won allah gbogbo awon ti won tele won yi afa wa shauki olohun mo sha wo la be man khudima le khudima baba wa na si alaji agba titi titi allah ti mo le baba wa alaji agba fi sokale si won lara allah be na tin tele baba wa allah akbar bẹ́ẹ̀nà tí ń tẹ̀lé bàbá wa alùbáríkà yín ni ọlọ́mọ ṣàjọ hàn jù báyìí lọ kódà àáfàá wa gbà bẹ́ẹ̀ tí ń tẹ̀lé wọn ọlọ́mọ ṣàjọ kó mọ ọrọ̀rùn fẹ́yìn náà nígbà tẹ́yìn náà bá máa lo sáà tí yín ọlọ́run ní ti kọjú púpọ̀ àáfàá wa alùbáríkà àwọn ẹni ọlọ́run inú tó ṣòro sọ láyé òun lọ̀rọ̀ wà ká ń fà tì í abuwa bashari ni nafusi Allah. Iza lamu ya kun kifulun ala fi mukifalun Allah. Elomi soro na lo si fo loju Allah. Elomi soro na lo si dale ye ile aye ero won ba gba mu lowo e won ba gba lowo e Olorun ati jota fa wa tin ba bo ni ohun ha more than 50 years Allah.
Olorun o eyin na gugu ate ba ma lo gba Olorun ni dagba mo yin lo albarika awon eni Olorun ni gugu ona ni gugu aye wala fa wa toni fala takilini ila nafsi tarifata aini afa wo ni ra won pa won je nkan ni Allah egba to tin ba bo Olorun o mo je ka na ra pa je nkan da fi jelo wa loju Olorun ni gbe bayi inna atayna bismillahir rahmanir rahim inna atayna kal kausar fa salli li rabbika wa niyak inna shani aka wal abda amin wala bismillahir rahmanir rahim amin rabbana la tuskulubana ba'da sayyidina wa rabbana minna dhukra man ta innaka anta wahhab amin rabbana afrigh alina sabra wa sabita kidamana fanzuna lil qawmil kafirin amin rabbana atina fid dunya hasanata amin wa fil akhirati hasanatan asabana amin tawaffana muslimina wal ikna bisalihin اللهم رزقنا بقوله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلى الله عليه وكريم صلى الله عليه وسلم اللهم عليك السلام السلام صلاه في جو يا لنا ايه ايلوكو ايلودو ورني شايوا Shama ko alodo esima na loko alodo ni jewa shama ko alodo esima na ani loko alodo abukia ore abukia ori ni jewa ko shama ko alodo esima na loko Yes. We are the fabulous. Ati basclub. O se mo dupe. Oni sase ti laye. Oni fowo e gbo si. Yangana. Alehi ba oni ba. Imu le mo ru sati. Allah je ke. Oni Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah Allahumma ya Rabbi salli ala Muhammad Muhammadu Rasulullah Rasulullah Allahumma ya Rabbi salli ala Muhammad Muhammadu Rasulullah Muhammadu Rasulullah Adeshe show yourself show yourself show yourself Adesho show yourself show yourself show yourself show yourself hey hey foju soko foju soko hey hey faragawe faragawe o ni wa foju sido adara fuwe laye adara fuwe laye Ali ni Allah ki ni gure laye o go aye bu o ti ga
se dance feet. Yangana, I say keep on dancing. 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 Even,